mi ọba kọ́dá ayé ọba ṣẹ̀dá ọ̀run. kábíyèsí nù. kábíyèsí ọba tó ní Àbẹ̀kẹ́ Akéwùlé fi jẹ́. mo nítorí Olúwakẹ́mi ọmọ Làbákẹ́ tó sọjọ́ òbí lónìí ló jẹ́ ń débi Àdùnní o. mo ní màmá ìfẹ́ ló ràn mí wá ó ní mọ̀ kí ọjì ìgàjìgò bí ẹlẹ́gbẹ̀rin ọ̀kẹ́ ni. ọmọ Làbákẹ́ mo ní o mọ̀ gbóhùn ẹnu mi àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. àmì àṣẹ o. happy birthday to you o. màmá Òkìkí. ìgbọ̀dún ọdún kan ni la ṣe Elédùà. mo ló mọ̀ bẹ̀ ìran ọ̀bẹ níbẹ̀ sú. òjòjò ní ìṣòwò oko mọ́lẹ̀ ìnájà kókókó larọ̀ tá ń le. Àdùnní o mo ní òjẹ́ ń ṣe wéréwéré kí n ṣe wàràwàrà kí n dèlù bàbá tó bí ọlọ́mọ. ìwọ lọmọ ìlú Ìjàyè Ìjàyè ọmọ Kúrúnmí o. Kúrúnmí àdájí ìkọ́ Kúrúnmí tí kùn mọ́ lójú kún mọ́ lẹ́nu. ààrẹ ń pè ó ń dífá bí ifá rẹ̀ bá fọre tí ààrẹ kò fọre ńkọ́. bẹ́ẹ̀ni. ààrẹ rẹ̀ àkìtàn ó má dé ẹbọ wálé kò jí bẹ́ẹ̀ ni kò wí. adìẹ ló ṣàgbákò aládìẹ ń lóògùn ààrẹ ń lọta. ààrẹ ìbá fúnni ládìẹ ń sìn láró àfìgbà ọmọ ẹran lọ́wọ́ ẹni. ààrẹ ọ̀nà kákàǹfò Kúrúnmí Ọ̀nàlú àtọ̀rọ̀ gbogbo ọkùnrin sì lóru. bẹ́ẹ̀ni. ọmọ Làbákẹ́ o mo ní o mọ̀ gbóhùn ẹnu mi ni. ọmọ ààrẹ májò méjì àjọgbẹrú májògbẹ̀kọ àwọn ẹnu nù. sí ni ẹ̀bọ kì í sí nìyàn. mo lọ sọdún èyí ná dandan ni kò ṣẹ̀mí ìsìn nínú owó àìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ láṣẹ Ẹlẹ́dùmarè ọba àmì àṣẹ